Olèdíràn jẹ́ fíìmù Yorùbá tó kún fún àdìtú, ìmọ̀lára àti eré tó máa mú kí o fẹ́ mọ ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn. Láti ìbẹ̀rẹ̀ dé òpin, fíìmù yìí fi hàn pé àyànmọ́ ènìyàn lè yàtọ̀ sí ohun tó fẹ́ fún ara rẹ̀, torí pé àwọn kan máa ń jogún ìṣòro tàbí ẹrù tí wọn kò dá sílẹ̀. Bí ìtàn ṣe ń lọ, àwọn àṣírí tó ti pẹ́ ní ìkọ̀kọ̀ bẹ̀rẹ̀ sí tú síta. Àwọn ohun tí gbogbo ènìyàn gbàgbọ́ tẹ́lẹ̀ yí padà, òtítọ́ sì bẹ̀rẹ̀ sí hàn díẹ̀díẹ̀. Ìyẹn sì mú kí ìjà, ìbànújẹ́ àti àìgbọ́kànlé wọ inú ìdílé náà. Ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tó gbé fíìmù yìí ró ni pé kì í ṣe gbogbo olè ló ń fi ọwọ́ jí. Ìtumọ̀ rẹ̀ ni pé nígbà míì ènìyàn lè ru ẹ̀bi tàbí ẹ̀rù ohun tí kò ṣe. Àyànmọ́ lè fi ara rẹ̀ hàn ní ọ̀nà tí kò sí ẹni tó lè sá fún. Fíìmù náà tún fi hàn bí ìtanràn, ìfẹ́kúfẹ̀ẹ́, ìkórìíra àti ìwà ọ̀daràn ṣe lè tú ìdílé ká. Gbogbo ìpinnu tí àwọn àwòrán inú fíìmù bá ṣe ní àbájáde rẹ̀, àwọn ìyípadà tó wà nínú ìtàn náà sì máa ń ya olùwò lẹ́nu ní gbogbo ìgbà. Bí òtítọ́ ṣe ń yọ síta, àwọn tó ní àríyànjiyàn bẹ̀rẹ̀ sí í dojúkọ ohun tó ṣẹlẹ̀ ní àtijọ́, wọ́n sì mọ̀ pé ìdáríjì, ìfẹ́ àti ìfaradà ní ọ̀nà kan ṣoṣo tó lè mú àlàáfíà padà. Ní ìparí, Olèdíràn jẹ́ fíìmù tó kọ́ wa pé kò sí àṣírí tó lè wà ní ìkọ̀kọ̀ títí láé. Ní ọjọ́ kan, òtítọ́ máa farahàn, gbogbo ìṣe wa sì máa ní èrè tàbí àbájáde rẹ̀. Ó jẹ́ fíìmù tó kún fún ẹ̀kọ́, ìmọ̀lára àti àdìtú tí yóò jẹ́ kí olùwò máa ronú pẹ̀lú lẹ́yìn tí fíìmù bá parí.